gàrí kí a kò jẹ́ ara. Mo ti bẹ́ẹ̀ ṣe tán ọba ilé náà ló kù tí má ti ṣe tá máa lọ. Tó yẹ kó ràn án lọ́wọ́ jókòó síbi àwọn yẹn. Ṣá má jẹ́ kí gàrí yẹn jóná kó jẹ́ ara. Àṣàbí àbẹ̀bí yìí ilẹ̀ wà. Èmi ló dé. Ẹjọ́ tó lọ lù ú. Kí ni lọ rí? Àjàmú ó ti da gbogbo olúgbú bó ṣe ń kọ́ lọ́mọdé ló ń kọ́ làgbà. Ta ní jájàmú? Ọ̀rẹ́ mi ó máa Àjàmú. Àjàmú ọmọ Yéjídé tó gbé fún Bánkọ́lé tó bí Fálè. Mo ti mọ̀. Ilé tó bá tó lọ́mọ lébẹ̀ ni ò tí ì dàgbà. Ó máa ṣẹlẹ̀, kò sí kó má ṣẹlẹ̀. Ọmọ àlebẹ̀ tí wàá dàgbà báyìí o, ìlú ti ń dàrú o, kí láá ṣe sí i. Ọ̀rẹ́ mi jẹ́ ìyan gàrí tọ́ka máa lọ o. Wọ́n ní má sọ fún yín nìyẹn mi padà lábàá wa o. Ó ṣe okó àgbọ̀dìdì ọ̀rẹ́ mi. Bàbá mi, ẹ̀mélòó ni mo pè yín? Mo kún fọkàn bọ́ ọ lọ ẹ̀ẹ̀mẹ́ta ni. Kí ló dé ọmọ mi Àyìnlá? Kí ló dé gan-an tí o fi pè mí wá sí àyìn? Bàbá mi, ẹ má jẹ́ kí àyà yín pa mi. Ọ̀rọ̀ kò sì ní tóbi títí kí a fi ọ̀bẹ bù. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ẹ dákun ẹ má fi ṣèbínú. Nítorí bí ọgbọ́n inú mi ṣe gbé mọ́nù. Àmọ́ tó ṣe bí òwe bàbá mi. Ọmọdé kì í mẹ́kọ jẹ kí ó má ra lọ́wọ́ ni, kí ẹ forí jì mí níbẹ̀. Ọmọdé gbọ́n àgbà gbọ́n ni a fi dá ilé Ifẹ̀. Máa bá ọ̀rọ̀ rẹ lọ. Làhán mi ni bàtà ń ké ló tún fẹ̀. Bàbá mi, àgbàlagbà ní máa ń ṣubú tí ń wẹ̀yìn wò. Nítorí kò fẹ́ kí ègbò fún òun ní ẹ̀pa lẹ́ẹ̀mejì ni. Èyí tí wá jẹ́ tí ẹ fi fẹ́ mọ ṣòro bí èwe. Gbogbo àyè tí ẹ fi fún ìyá mi tí ó fi jẹ́ pé gbogbo ohun tí ó bá wù wọ́n ni wọ́n ń ṣe kò dáa o. Àyìnlá ọmọ mi, ó kó ọgbọ́n inú, ó sì kú làákàyè kù. Fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kí o lè bá a ní àkíyèsí tó péye. Irú ọgbọ́n wo gan-an ni mo fẹ́ fi rí ṣe ọgbọ́n nínú àlàyé yín? Ìdí ọ̀rọ̀ tí alágbẹ̀dẹ mi fi ń lo irin ní ojú kan ni pé ohun gbogbo ló gba sùúrù. Ẹ̀kọ́ gbígbóná tí orí òun, ó ń fẹ́ sùúrù. Ẹni tí Elédùà bá jogún sùúrù fún, ohun gbogbo ló ní. Àyìnlá, kì í kú ṣe pé ohun gbogbo tíyà rẹ̀ ń ṣe kò dùn mí. Ṣùgbọ́n sùúrù lèyẹn fi lè bá obìnrin gbé. Bàbá mi, ṣé ẹ kò mọ̀ pé bí obìnrin kò bá para rẹ̀ ó di dandan kó pọkọ? Ṣé ó dìgbà tí ìyá mi bá tó ń kán iná lé orí ìbẹ̀rẹ̀ lé wa lórí ni? Sùúrù láàní o. Sùúrù látún ní. Sùúrù tí a ní títí tí ìyá mi fi gbé ọkùnrin wá ka yín mọ́lé nínú ayéré. Alẹ́ sun orí ibùsùn pẹ̀lú ìyá mi. Ẹ̀yin sun orí ige ní ilẹ̀ ńlẹ̀. Àlè wá ń rún ìyàwó yín mọ́lẹ̀ ní ojú yín. Ẹ sì tún ní sùúrù ni àbí? Ọmọ mi Àyìnlá, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ kọ́, irú sùúrù wo nù? Sùúrù kì í pọ̀jù àbí tí kò bá ní tó. Sùúrù àníjù bàbá mi, í máa ń pani lára ni. A sì máa mú ìfàsẹ́yìn bá ni. Ṣé ẹ kò gbọ́ gbogbo ohun tí àwọn ará abúlé ń wí ni? Ó yá kí ni wọ́n tún ń sọ? Wọ́n ní ìyàwó yín gba ọjọ́ ajé lọ́wọ́ yín. Wọ́n wá gbé ọjọ́ àbámẹ́ta lé yín lọ́wọ́. Wò ó, ipa kò gbọ́ sòtì. Orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ṣé wò mọ̀ pé àyàngbé ajá máa dùn ni? Àyàngbé ajá máa dùn ní tòótọ́, ṣùgbọ́n kí ni a ó máa jẹ kí ajá tó gbẹ? Sùúrù náà láàní, Àyìnlá. Ṣé wò mọ̀ pé sùúrù lè ṣe òkúta jiná ni? Sùúrù lánàá. Ẹ kú òwúrọ̀ bàbá. Ẹ kú òwúrọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Ilẹ̀ Ṣàngólẹ́yẹ, ọmọ Ṣàngókẹ́yẹ, ògbágilágbára sí epo, ọ̀tẹ̀ gbòǹgbòǹnà sómi sòrò. Gbogbo ara kìkì ògùn. Ẹ ṣeun bàbá, kí ẹ pẹ́ fún wa. Ẹ káàárọ̀. Àjíire bí. A dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́bùrẹ́tè. Bàbá mi, ẹ jẹ́ n súré lọ rí ìmú. Padà sí ìyá Àyìnlá, eégún ilé rẹ náà ló fẹ́ jó. Wọ́n fìdí lélẹ̀ ní Àyìnlá. Ó ṣe omi Ṣàngólẹ́yẹ, ó kó àgbálẹ̀ mi. Akọni bí àbí abo? Abo ni o, ọ̀rọ̀ bẹ́yìn yọ gidi gan ni. Ní ìrọ̀lẹ́ àná mo ní Sáídẹ̀ là ń fà lé oko etílé. Ṣàìdé ni mo rí ìyá Àkànkẹ́ tí ó ń lọ lẹ́yìn ayere. N bá sáré pé Àkànkẹ́ pé kí a jẹ ọ̀rọ̀ wa kúnná lórí ọ̀rọ̀ Àyìnlá àti Àṣàkẹ́. Ẹ pé kí ni ìyá Àkànkẹ́ wí? Òun ló wí. Ìyá Àkànkẹ́ fi àkékọ́ rí. Ó ní okun ọrùn kò yé adìyẹ. Ìyá Àkànkẹ́ ní òun ò lè gbà kí ìdílé yín fẹ́ ọmọ ní ìdílé àwọn. Ó ní ṣé mo fẹ́ sọ òun di sọmí di bó ṣe dà ní. Ó ní ìdílé àkódáyà ní ìdílé yín. Bí ìyá ńlá bá gorí ẹni, kékeré a sì máa gbé ni sánlẹ̀. Bàbá, ìyànjú yóò ìṣúrú o. Ìyànjú yóò àtúgún, ọbẹ̀ ìdọ̀bẹ̀ àtúnṣe. Mo rí yín náà bàbá.
ṣé pé wọn ò ní lè fi Àkànkẹ́ mọ́. Ṣebí mo ti ń sọ fún ọ látòórọ̀ pé sùúrù lónìí. Sùúrù lè ṣe òkúta jìnnà. Sùúrù. Abọ́rúbọ iye bàbá o. Abọ́ ìbọn ṣíṣe, àgbo àtọ, tánu ẹ máa wọlé bọ̀. Èmi ni o, ẹyẹ méjì kì í jáṣà o. Fún ọmọgájú. Ìwọ ni ẹni tí a ti ṣe ojú ọ̀nà tí ń ta rẹ̀ sínú igbó. Èyí ti jẹ́ lórí tó wá pẹ́ tó wà. Bàbá, ẹ ti mọ̀ pé tí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kún orí. Mo sórí yàtọ̀ náà bàbá tápà lọ rèé ràgùn mi. Mo rí àwòkù tí o pa sí mi lánàá torí ẹ̀ gan-an ìdí mi ṣe mọ́lé díẹ̀ láti ipò bá mi nílé. Èmi ló dé o. Bàbá, nǹkan kí sẹ́sẹ̀ ràgùn, ajẹran tó ń túnṣe gungun, ẹjẹ bá fánigbó lọ́rùn náà. Bàbá, mo ti fẹ́ lu ọkàn mi sí. Tọ́ ohun rẹ̀ bá mi o, mo fi hàn yín ni o, mi ò gbèrú yín o. Ìwà awo, èmi awo, ohun ọ̀bẹ̀rẹ̀ bó bá ti rí ni ẹ wí o. Ẹja borí, ń jẹ ni, dídí yá pọ̀n, jìrìjìrì ní fi ó gbára jókòó. Adífá fún bàbá mọ́lẹ̀, abẹ̀rù jẹrẹjẹ tí ó fẹ́ gbogbo wa sọ̀fẹ́ jẹ. Wọ́n ní o kálẹ̀, ẹbọ ni kí o ṣe, ìgbà tó rúbọ tán, táyé yẹ tán, ó ní ọ̀fẹ́ ni wọ́n máa jẹ, ọ̀fẹ́ ni gún jẹbọ, ọ̀fẹ́ ni wọ́n máa jẹ, ọ̀fẹ́ lákàlàmọ̀gbó ń jòkú, ọ̀fẹ́ ni wọ́n máa jẹ, ọ̀fẹ́ lágùntàn bọ̀lọ̀jọ́ ń jẹ láàrin ìlú, ọ̀fẹ́ ni wọ́n máa jẹ, oyin awo rẹ̀, àwọn awo yin fá, ẹsẹ̀ tó náà, ijó fà ni orin awo bá kó sí lẹ́nu, fẹ́fẹ́ ọ̀fẹ́ ni kí a máa jẹ o. Ohun tí Fáyín gbìyànjú láti sọ ni pé ọkọ rẹ kò jí ọkàn ilẹ̀ dáadáa, ó wá fẹ́ máa pín fún gbogbo wa ní ọ̀fẹ́. Àwo pé ga, mọ̀jẹ̀ ńlá ìfì rẹ o, kì í ṣe fẹ́fẹ́ ni mo bá wá lẹ́ni o. Kí ló wá bá wá? Àwo pé ga, òkété ti bónírù mọ́ mi lọ́wọ́. Òkété bónírù, dákun yé pàjùbà lẹ́gbàá ọ̀nà láọ̀ náà ní kedere. Àwo pé ga, ó ti tó ṣùpá mẹ́ta ní ìsìn tí mo ti ń kíyèsí ara mi, níṣe lára mi ń kó tìkọ̀. Lọ́ọ̀rẹ́ wá ìgbò igi àti ewé dóngóyárò kí o fi kí egbò mú bí ó tiẹ̀ jẹ́ ẹ̀kan. Wo awo, mo ti fẹ́ ra fò. Kódà mo gbìyànjú láti yọyún náà mọ́ bẹ̀ ṣùgbọ́n asán ní já sí. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ yọ, ta ló wá ní oyún ju ọkọ rẹ lọ? Kò sí ní èèwọ̀ tí mo bá sàbálẹ̀ oyún ọ̀hún. Kì í ṣe ọkọ mi ló lóyún. Ọkọ mi ti fọwọ́ kàn mí nísìn ní iṣẹ́ bí ọdún 10. Ta ló wá ní oyún? Èmi ò mọ ṣùgbọ́n ẹ̀yin náà ni ó jẹ́. Èmi báwo? Ṣé ẹ fẹ́ purọ́ pé ẹ kò fọwọ́ kàn mí rárá ni? Gbogbo inú ahéré, etí ọ̀nà, inú oko pákí, inú oko oṣù, ọjọ́ àlà oko ńkọ́. Ṣùgbọ́n àwọn ìyá mi sọ fún mi pé nǹkan mi kò lè tíì di oyún. Bóyá kẹ́ sọ fáwọn ìyá yín pé ẹ ti fún yàn lóyún. Dúró ná, ṣé èmi nìkan ni mò ń kí ọmọlẹ̀ mi? Ṣé bí Àdìó, Àdìsá àti àwọn náà máa ń roko àlá rẹ? Kì í ṣe èmi ni mo ní oyún o. Iyún kò rá mi lọ́wọ́ rá mi lẹ́sẹ̀ o. Ẹ̀jẹ̀ àwa bí oyún náà ń ṣe pòórá ni. Iyún ṣe wá le, ohun tó bá kọ́kọ́ sọnù, wọ́n yẹ olókìn lọ fún ológun abẹnú gọ̀ǹgọ̀. Kábíyèsí o. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n gbè wá o. Àṣẹ. Èyí ti jẹ́ kábíyèsí fẹ̀rẹ̀ ní òwúrọ̀ yìí ni mo rí oríṣẹ́ yín àyà mi tiẹ̀ kó pa mi pé kí ló lè ṣẹlẹ̀ kábíyèsí ṣé kò sí o kábíyèsí. Ìránṣẹ́ kábíyèsí ni ò jẹ́ kí rí nǹkan fi tẹ́lẹ̀ ẹkùn kí n tó fìlà sí ọ̀nà. Ṣebí gbogbo wa la mọ̀ pé iṣẹ́ kan kì í rí iṣẹ́ láì ní ìdí kan pàtàkì. Mo kí gbogbo ẹ̀yin lóyè mi pátápátá. Iwájú iwájú lọ̀pẹ́ ibì tí ń ré sí. Iwájú iwájú la ó máa lọ lágbára Elédùà. Ìdí pàtàkì tí mo fi pè yín ni pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọdún àpésìn yìí tí a mọ̀ ń ṣe nílùú wa yìí ti súnmọ́ etílé. Wọ́n á fẹ́ kájọ fi kùn lukùn lórí ọdún ti ọdún yìí.
bí yóò ṣe dùn tí yóò yẹ wá tí kò sì ní yẹ̀ sílẹ̀ àbí kí lẹ ti ní mo wí. kábíyèsí o kábíyèsí egun lẹ́yìn tí ó jó dáadáa kódà atọ́kùn rẹ̀ kò ṣìnà ohun tí n fẹ́ dá ní àbá òun ni wípé ẹ jẹ́ ká pe olórí ọdẹ àti àwọn ọlọ́dún yòókù kí a sì mọ ohun wọn yóò nílò fún ọdún ní ṣíṣe. kábíyèsí o àmọ̀ràn tèmi ni wípé gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé tá a ṣe ń ṣe ọdún ìlọ́dọọdún ẹ ká kọ́kọ́ bi ilẹ̀ léèrè bí ọdún náà bí ó ṣe sùn wá síre tí ó sùn wá sáyọ̀ pẹ̀lú re gbogbo. kábíyèsí o ohun tí èmi lérò pé a lè ṣe ni pé ẹ jẹ́ ká pe gbogbo àwọn ará ìlú òdìkejì kí wọ́n bá a ṣe ọdún yìí kí wọ́n lè mọ bí ọdún tiwọn náà ṣe máa rí nínú ìwà yìí. kábíyèsí o nípa ti ọ̀rọ̀ oúnjẹ ohun tí èmi rò pé kí á dáná kí á se oúnjẹ kí ó pọ̀ yanturu kí àwọn èèyàn jẹun kán yó bámbám kí wọ́n sì ti lè dùn lọ́lé. ẹ ṣeun ẹ̀yin èjìká tí èjìká sọ ó jábọ́ ṣé wá rí gbogbo àbá tí ẹnìkankan yín dáhùn ó ti di àṣẹ iṣẹ́ tí kálukú yóò sì ṣe gẹ́gẹ́ bí ìpalẹ̀mọ́ ọdún àpésìn òun náà lẹ ti mú un. ẹ ṣeun kábíyèsí ẹ túbọ̀ pẹ̀lú wa. olúwo bí mo ṣe rí ọ. kábíyèsí o. bó o wá ní ọ̀rọ̀ àjọsọ wa ṣé ewúrẹ́ kò tọ́ sí ẹyọ̀rọ̀ wa. rárá o kábíyèsí a ṣì ń bọ̀ wá sọ̀rọ̀ òun àfi bí fìtílà bá kú. ṣé ọ̀nà àbáyọ wà. bẹ́ẹ̀ ni kábíyèsí ọ̀nà àbáyọ wà ṣùgbọ́n àti wọlé rẹ̀ ní ẹran ọ̀jẹ́. ìyún kò ní ìṣòro nínú bí ẹyẹ bá ṣe lọ gan-an láò ti sọ̀kò rẹ̀. bẹ́ẹ̀ ni wọn bàbá kábíyèsí o. àdéhùn mi àdéwálé o ìjẹ́ ọ̀lẹ́lẹ́ ọmọ adìyẹ yógún ọ̀pọ̀gún ọmọ kọ́lé dọ́yẹ́ ládìyẹ òpọ̀mọ rẹ̀ àlọ́gbọ́ ìjígbẹ́dìyẹ ta ó fowó ra pẹ́pẹ́yẹ àlọ́gbọ́ jọ́kọ̀ ó pọ̀. kí lọmọdé tèmi mọ̀ kí lọmọdé tiẹ̀ mọ̀ olúgbòde fi ń gún ọmọlẹ̀ lórí igi lọ́jọ́ kìíní àná. ọ̀rẹ́ mi dákun oje eré lásán ni wọn ṣé ròyìn òun lọ́wọ́ à ń sọ ni ẹni tó jẹ́ pé kíní abẹ́rẹ́ kò tó kóró ìnàbí báyìí lọ. kóró ìnàbí àbí ó ṣàpà òkúta rẹ̀ jẹ. ó fi ṣàrọmọlẹ́gun ni ọ̀rẹ́ mi. èmi ní tèmi ọkùnrin kankan kò tiẹ̀ wù mí nínú ìlú wa gbogbo rírà ahùn bí ẹ̀kọ́ àjẹ. wọ́n rírà ahùn sáà wá nǹkan ṣe nǹkan mọ́hùn mi ìgbà ò lọ bí òréré ayé ò lọ bí ọ̀pá ìbọn ìgbà ò sì dúró dẹnikẹ́ni. wọ́n ọ̀rẹ́ mi mo ti gbọ́ gbogbo nǹkan tó wí ojú ọjọ́ tí ń bora jẹ́ a máa tètè relé. dákun dúró dè mí òjé àṣọ wàá fi mí lẹ́yìn. ṣé kí á dá mi lóhùn. orí ẹ burú ni. mo bá yín ṣeré ní ẹkújọ́ mẹ́ta ẹ̀ ń bọ̀ látòdò ni. irọ́ o a fẹ́ lọ gúnyàn ni èwo làmọ̀ràn bí ni ọ̀yọ́ afọ́fù gbé mu ni. ọmọ ohun mi kí ló wá ń ṣe ọ̀nà àbí kí ló ti ń kí ọ oyin tó bá tiẹ̀ wọ́ o tiẹ̀ pè ní déédéé ara mi tí ò bá pè ní lùgbọ̀ déédéé ara mi. kí la rí gbọ́ o. ọ̀rọ̀ ìfẹ́ rẹ náà ni ọ̀rọ̀ ìfẹ́ tí mo ti ń bọ́ sọ náà ni ó sì fún mi láàyè ìfẹ́ rẹ kó máa jọba nínú ọkàn mi. o ò fẹ́ràn òjòyè pẹ̀lú. ó wá sọ ayọ̀ rẹ̀ mi kó sọ́dà fún kó máa gbé bẹ̀. ìbídàpọ̀ àbí kí náà ti ń pè ọ́. kí ló tiẹ̀ máa ń ṣe ọ́nà tí bá rí gbọ́ nínú ìtàn pé ní tí ojú bàbá rẹ rí kó tó di pé ó fẹ́ ìyá rẹ̀ kò tí ẹ lè di mi fún ọ ní ẹni tí ò nílò ẹni kò lè mọ iye ẹni. lọ́dún yọ̀dà bí kí ni wọ́n ti pè ọ́ dákun sí èsèpọ̀ orí rẹ̀ burú sí èsèpọ̀ ọ̀fẹ́ sí èsèpọ̀ ọ̀rẹ́ mi jọ ọ̀rẹ́ mi dákun sílẹ̀. ọ̀rẹ́ mi jẹ́ bá ọ̀rẹ́ mi sílẹ̀ ṣó àmọ́ bàjá lọ́rẹ́ mi sílẹ̀. èmi lóde mi ló fa gbogbo yọkànyọrin yìí lánìyọnu tí obìnrin lè kí ó mọ bájà ò bá fi sùúrù pàmùkúrù wọn pẹ̀lẹ́ ni mọ́ bínú fi èdénú àmọ́ Ọmọwùmí àti Ìbídàpọ̀ etí wá jẹ tẹ́yìn méjèèjì náà fi fẹ́ wá jọ dáwọ́ lu lánìyọnu. kò dẹ̀ bí nǹkan tó ṣe. gbogbo yín ni mo bẹ̀ kí ẹ jèbù rẹ àwọn olùgbẹ́bẹ̀. kò ṣe jàre ọ̀rẹ́ mi ṣèbí Ọmọwùmí ni mò ń bá sọ̀rọ̀ fẹ́ ó tó di pé Ìbídàpọ̀ ó rán mi pọ́nkán. mọ́ bínú ọ̀rẹ́ mi Ìbídàpọ̀ dákun dúró mo fẹ́ rí ọ ọ̀dọ̀ rẹ náà sì ni mo ní
sáré dẹ́nsì. Kí ló ń wá mi fún? Nípa ọ̀rọ̀ àsọtiwa ni. Ọ̀rọ̀ aṣọ ti rí mi rẹ̀. Níbo síbo? Kí n fi ọ sílé ní ọ̀dẹ̀ bá mi. Kí o sì wá máa wò ó, mo sì ti pọn mílẹ̀ tó ń gbẹ wá o. Omi òun ni ó pa ìwà tàwọn aráalé rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Kí ni wọ́n fi wọ rádaràda yìí ṣe? Tọ́bọ̀ tiẹ̀ wá ń pe gbogbo ẹran tó níwò lórí ibi tiẹ̀ náà yọjú. Kí ni wọ́n fi ọ? Sórí akúkú mọ bó ṣe jẹ́ o. Àwọn bó ṣe ṣe bó yan ọmọ àlè níyà rẹ̀ gbé wá fún bàbá rẹ̀. Sórí bórí rẹ̀ ò bá fẹ́ burú. Bó o bá ilé dá mi dúró lọ́nà, bó o bá ilé kó ẹnu fi ó lè burúkú sí mi. Ó kọ àbùkù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ọ̀rẹ́ mi filẹ̀ ṣọ́ra àwọn ilé aláwọ̀ ni wọ́n jẹ́ ká máa. Èmi ló sọ̀rọ̀ sí báyìí. Ó padà tẹ́ ni. Ọ̀rọ̀ tó sọ ń jẹnu rẹ lọ o. Onímùkọ̀ òbí mú jàpá, ó tẹ̀ ẹ́ lẹ́sìn. máa wá ga o máa wá ga o. Ó máa bọ́bọ̀ wọn ṣe é wúra. Orí ìyá mi ni, bàbá mi ló ní. Bàbá mi ló ní o. ṣé ìyá ẹ̀ mọ ènìyàn kí ni ẹ ṣe wá gọ̀ tó báyìí kódà ẹ fi ẹnu ra bẹ́ẹ̀ rẹ̀ ní báyìí wí. káàrí ìdàrí ọmọlúwàbí lédè tí wọ́n wá lejú koko báyìí. ó máa lejú koko ni kó tẹ gbúdọ̀ má lejú koko ni ṣèbí àmì àtìjà rẹ̀ lánìkan tá a mú lọ́wọ́. ọmọ ìyá ẹni tó ń wá kẹ̀kẹ́ rere yé ń ṣòro bí èwe ìṣògbà aṣọ là ń sá lóhùn. Hello, ọ̀rẹ́ mi. ṣe ó bá lè rí bá ṣe ń rí ká pa wọn nífàwà kọ́ bá máa ṣàdúrà. adúláfo oníyèrè ìgbà ọjọ́ ní ìgbà ọjọ́ nìpọ́njú oníyèrè mọ́ tó bá dé àsìkò ẹ̀rùn wọ́n àdó nígbà okun wọ́n àdó nígbà ẹ̀jẹ̀ èrò ipò èrò ọ̀fà ẹ wá bá ní ní ti ìṣẹ́gun èrò ipò èrò ọ̀fà kí a wá ṣẹ́gun nílé.
ṣérò o. Kíkú mẹ́ta wá lámọ̀dún àwọ̀wọ́ alárọ̀gùn ọ̀gá. Adífáfọ́ ọlákọ́lé ọmọ afọ́dígbẹ̀lẹ̀kẹ̀ ṣòro. Lọ́jọ́ tó lẹ́kúnlẹ̀ jẹ ṣòro tuntun lọ́dún. Ẹ̀bọ̀ lẹ́ni kó máa mú ṣe. Ǹjẹ́ àwárìrà lámọ̀dún o? Àìkú àwo màlérè. Àwárìrà wa lámọ̀dún o. Ọdún ìkósọ̀ wá sí towó. Ọdún ìkósọ̀ wá sí tọmọ. Ọdún ìkósọ̀ wá sí tiyì. Fẹ́sì ẹyẹ lẹ́tọ̀ ní ká mú wá lọ́dún yìí káàdì ṣe gbogbo ètùtù. Dára kó tùdú sówó. Dára kó tùdú sí yìí. Dára kó tù gbogbo wa sọ́nà. Ọdún tó sòun lẹ ẹlẹ́sìn kó yẹ ajé wọlé. Ilé ajé kó wá tó wà lọ́wọ́. Ilé ìdùnnú kó tó wà lọ́wọ́. Ilé kí a rí mu kí a rí kò kí a rí ná. Ìlànà wa kó là. Ìwà kó kù kọ́kọ́ wa kó balẹ̀. Ìwà kó wá bò sí ní towó. Wá bò sí ní tọmọ. Wá bò sí ní tiyọ̀ alálàáfíà rẹ gbogbo. Ọ̀pọ̀ ìdùnnú kó máa tó wà lọ́wọ́. Epo rèé o. Wọ́n ní epo, wọ́n ní òun ní ìrọ̀jú ọbẹ̀. Táyé gbogbo wa kó wá dẹ̀rọ̀ sí towó. Táyé wa kó dẹ̀rọ̀ sí tiyọ̀ alálàáfíà. Àbọ̀ náà rèé kí àbọ̀ náà kó o wá sí. Àbọ̀ náà kó dà. Àbọ̀ náà kó dà dàdà kó o wá dàdí ẹrú. Torí bàbá kú mọ̀ tí ẹ̀ jogún ọkọ́. Bàbá kú mọ̀ tí ẹ̀ jogún àdá. Ìṣẹ̀ṣe pàtàkì, ìṣẹ̀ṣe pàtàkì. Òun ni bàbá fi sílẹ̀ ká ẹ máa bọ. Ìṣẹ̀ṣe pàtàkì, ìṣẹ̀ṣe tó ṣe lẹ́nu kó gbé wá síre. Òun ilé kó bìtìbìtì re. Ó fọ wà lámọ́sù. Ilé ayọ̀ ìdùnnú kó tó wa lọ́wọ́. Kábíyèsí o. Ẹ ṣèwúre fún wa di oṣù. Dára kó tù wá ká kó rọ̀ wá. Aṣẹ́dọ̀wọ́ wa kábíyèsí o. Èmi ọba Adéwálé ọmọ Adéwùmí. Ẹ̀yin gba ẹrú mọ́lẹ̀ ẹgbẹ́bọ. Àṣẹ. Kílù yìí sàn wá sí owó. Àṣẹ. Kílù yìí sàn wá sí ọmọ. Àṣẹ. Kílù yìí sàn wá sí àìkú baálẹ̀ ọrọ̀. Àṣẹ. Nítorí àṣà ń ta àwòdì ńlá bàbà lókè. Ó ní ẹ wo ilé ọlọ́rọ̀ ẹ yà sí. Ẹwọ ni eré kẹ́ ẹ rán sí ni. Ó ní ẹwà àgbàsàn kòtò tọ́jọ́ ọ̀gbìn rà. Ó wá fún ohun tó ń ṣe wọ́n lọ̀ mí lónìí o. Bọ́kùnrin yóò tọ̀ yóò fúnfú rẹ̀ hàn lẹ̀ sóróró. Sóróró làkèrè sọ lódò. Akínlọ́dún lọ ìlú ìlọ́dún. Akínlọ́dún lọ ìlú ìlọ́dún. Akínfàlà ń lọ ìlú ìláfà. Ọ̀pẹ̀lẹ̀ jìgìjìgì ń lọ ìlú mọ̀lákin. Mọ̀lákin lọ àwọn apá àṣà. Ẹ̀dà ní ń dà. Tiwa nire lónìí o. Ìrójú o. Kẹ́bọ̀ fi, kẹ́bọ̀ jà, kẹ́bọ̀ dòdì ọ̀run. Àgbè gbẹ̀mí délé o. Àgbè. Àgbè. ṣeré fún wa kó wá dáhùn alárayá ló kù báyìí. Ìbà ooo, ìbà ooo, ìbà ooo, làwọn àdùpà káwá tó ṣeré. Ìbà ooo, ìbà ooo, àwọn àdùpà káwá tó ṣeré. Ìbà ooo, ìbà
not the cost now. The rest is the Hello, hey.
dákun àbíbà kí ni mo tiẹ̀ ń ṣẹ́gbọ́n rẹ̀ náà yóò sì máa tó fi máa ń wò mí báwọn èmi àti rẹ̀ mọ̀ sínú ẹgbẹ́. dákun àgbàtà kọ́kọ́ jáṣọ ìbò lára ọmọ ọdún mélòó wà ní o ó sì máa ṣe bí àgbàlagbà èmi àti rẹ̀ ní ẹgbẹ́ kì í ṣe ẹ̀gbọ́n mi. nígbà náà wà ń kọ́ ó ṣeé ṣe kí n jọ ẹ̀gbọ́n rẹ̀ lọ. ọpọlọ rẹ bu o ò sì rọrùn sá èmi àti rẹ̀ ní ẹgbẹ́ kì í ṣe ẹ̀gbọ́n mi kí ló burú náà tẹ́gbọ́n mi bá kọnu fẹ́ sí ẹ ẹ̀gbọ́n mi dára lọ́mọkùnrin wọn náà jẹ́ kẹrí o ò sì burẹ́wà. àgbọ̀n yín èsì ló mọ̀ ń jẹ lọ́bẹ̀ wo ọpọ́n tèmi ti sún kọjá ibi tó fi mí lẹ́sìn. pẹ̀lẹ́ o ọlọ́pàá ayò ti fẹ́ bọ́ sí ọwọ́ alágbèédá. lémi náà wo Abíbà ṣọ́ra rẹ lọ́sàn-án yìí o. ṣé tètè gbàfẹ́ gbọ́n mi kó wá máa bá wa pọ́n ẹ̀kọ́ ní ọ̀dẹ wa kí ọ̀rọ̀ ẹ má lè dàbí ọ̀rọ̀ ìyá Àyìnlá. ìyá Àyìnlá wo ṣé Yéjídé tó bímọ tó lóyún tí ò mẹ́ni ní ọmọ Ọlọ́run ò ní jẹ́ ìṣẹ̀dá mi kọ̀. Àìná mo gbọ́ pé ọmọ tí ìyá Àyìnlá bí fún bàbá Àyìnlá kọ́ ló ní. bẹ́ẹ̀ ni o bàbá Àyìnlá kọ́ ló ní ọmọ bẹ́ẹ̀ sì ni kò jọ bàbá Àyìnlá. obìnrin tí ò bá para rẹ̀ ọmọ èèyàn ní kó pọkọ ni bàbá Àyìnlá ò sì sàn kankan. kí ló fẹ́ sọ ọ̀rọ̀kùnrin ò tiẹ̀ yé ẹnikẹ́ni bóyá ogun ni bóyá àṣàsí ni Ọlọ́run nìkan ló yé. ní ọ̀rọ̀ kan sá ọmọ àlè ló wà lọ́dọ̀ bàbá Àyìnlá. èmi ò wá mọ̀ yín o ẹnu tèmi kọ́ ló máa ti gbọ́ wò ó jẹ́ a máa relé torí èmi ń kiri èkúrú lọ́nrọ̀lẹ́. ọ̀rẹ́ mi dúró mo sì gbọ́ pé alágànná tó wà ní ààfin náà ti bímọ. ṣé ìyàwó ọba tuntun. ìyàwó ọba tuntun bá wo tábàtì ń wẹ́ran tó níwo ṣébi ti gbin wèrè wá ni. ó jọ gàté kò jọ gàté ó ń fẹsẹ̀ méjèèjì jọra wọn ọba gbé wèrè wá ààfin kò pẹ́ púpọ̀ ó bímọ kódà àwọn ọmọ náà ti ń dàgbà ta ló tún wá lóyún bí ò bá ń ṣọba. tìmùtìmù kọ́ ẹ̀gbùn dà sí ní abálájọ tó fi ń kẹ́ wèrè bíi ọmọ inú rẹ̀. kò ṣe é ní kẹ́ nígbà tó mọ̀ pé òun lòún lóyún àwọn olórí tó sì wà láàfin ni kò yé kò pa ni wọn. ọ̀rọ̀ yìí má ti léwu àfi kélédùn wá ṣàánú wa ní àgbàlá wa yìí. já máa relé. já máa rọra. Bíyèsí o kí adé pẹ́ lórí o. yóò yẹ olúwawo àwọn alálẹ̀lẹ̀ yìí wọn ò gbé ọ kò sì yẹ padà lẹ́yìn rẹ bó wá ní ọ̀rọ̀ àjọsọ wa. kábíyèsí o kí ẹ kó wa jẹ̀pẹ́ mo sábẹ́ ṣe ní kólóògùn mi sá mo gbé ọ̀pẹ̀lẹ̀ náà balẹ̀ nígbà ìgbà ibi pẹlẹbẹ lọ̀rọ̀ náà fi lélẹ̀ bàbá. kábíyèsí ohun tí bá gbìyànjú àti sọ ni wípé bí a bá tọ́jú alágànná tó wà nínú ààfin yìí òun ni àwọn olórí yíyàn tó fi inú ṣoyún ni wọ́n sì tó fi ẹ̀yìn wọn gbọ́mọ pọ̀n pàápàá jùlọ kíyà má jọmọ rẹ̀ pẹ̀lú. kí ni mò ń sọ olúwawo láti ìgbà tí mo ti fẹ́ àwọn olórí mi mẹ́tẹ̀ẹ̀ta yìí ọ̀kan nínú wọn kò lóyún àárọ̀ dalẹ́ rí báwo ló ṣe wá papọ̀ mọ́ ọ̀rọ̀ ta láńgànà tí mo gbé sáàfin. kábíyèsí mo sábẹ́ ṣe ní kí n sá ṣùgbọ́n ohun tí fàtẹ́pẹ́lẹ́ mọ́ ni pé alágànná tó wà láàfin yìí tí ó bá fi lè rí ìdùnnú láti ara yín òun ní òṣokùnfà tí àwọn olórí yìí tí ọ̀sẹ̀ finú wọn ṣoyún tí wọ́n sì fi ẹ̀yìn wọn gbọ́mọ pọ̀n ṣùgbọ́n kábíyèsí ẹ má jẹ́ kí a gbàgbé Ifá ní ká má jẹ́ kí alágànná yìí kó kúrò ní sàkání wa torí òrí kì í balẹ̀ kó má yí nǹkan òun lọ̀rọ̀ fá. olúwawo ìbágbáláyé rẹ dáadáa ó ní aláǹgànà tí mo gbé sáàfin yìí ní ò ṣe atọ́nà bí àwọn olórí mi yóò ti finú ṣoyún. bẹ́ẹ̀ ni bàbá bẹ́ẹ̀ ni. ọ̀rọ̀ yìí náà wàá tóbi o gbogbo rẹ̀ ti ń mú kún. ṣùgbọ́n kábíyèsí kí a má gbàgbé Ifá ṣèkìlọ̀ fún àwọn olórí yìí Ifá ní kó ṣọ́ra níbi owú jíjẹ torí èyí tí àròkù má bàa padà bàyí tá à ń rò jẹ́ ìkìlọ̀ lè jẹ́ fún àwọn olórí yìí Ifá ló kì wọ́n nílò bẹ́ẹ̀ bàbá. èèyàn alálẹ̀ ẹ má má wò mí níran ẹ jẹ́ kí èmi náà ní adelé kí
kí ojú má tì mí. Kábíyèsí o. Àjàmú ọ̀rẹ́ rẹ̀ èyí kí ló fẹ́ rí ní ìwà burúkú ìwà pátá tó wú káàkiri àdúgbò yìí àná ni mo tún gbọ́ wípé lọ díṣì ìyàwó mi lábà ìyàwó mi èyí kí ló fẹ́ rí ní àwọn kinní yìí. wọ́n ọ̀rẹ́ mi ṣé ìyàwó mi nìkan ni òun nìkan náà ló ní oṣù kan tó kú kọ́ńdú nínú àbá wa yìí mo kàn ní kí n jẹnú ọlá rẹ ní. irọ́ kò dára bẹ́ẹ̀. kí ló tó lè béèrè lọ́wọ́ kó tó mu. Àjàpé jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yìí. wọ́n mọ tí ń bọ̀ lọ́ọ̀kan o mo nífẹ̀ẹ́ ọmọ náà púpọ̀ ìfẹ́ rẹ̀ ń dá mi lọ́rùn. ó jẹ́ fún ọlọ́run sílẹ̀. èmi ò lè fẹ́ lè sílẹ̀ o. igi tẹnumọ́ oògùn náà rọ̀ mi. dúró níbẹ̀ ṣé wọ́n kọ́ ni mò ń pè ní. Àwẹ̀rò àbí kí ló ti ń pè ọ́. Àwẹ̀rò mo nífẹ̀ẹ́ rẹ̀ ìfẹ́ rẹ̀ ní ń pa mí bí ọtí. ìwà títa ni ṣé ìwé náà sọ ni. nítorí tirẹ̀ n ò lè jẹbọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó bá lè fẹ́ mi n ò kẹ́ ẹbí ẹyin n ó sì sàbálẹ̀ ẹbí ẹdí ẹ ṣe ń sábà. lọ sàbálẹ̀ ìyá rẹ̀ tí ń bẹ nílé ìwọ ọmọ òsínlẹ̀ yóò béèrè ọmọ ìwọlé dé ìyàbù sẹ́kún ní ayéláyé rẹ̀ tó bá tún dènà dé mi ó rí pípọn ojú mi. ṣé mi ọ mi tẹ ọ. ọ̀rẹ́ mi kò sọ ọmọ lára ọmọ o. ṣùgbọ́n òun máa ń kábùkù kan ra rẹ̀ igi sí ní ìṣẹ́ni lọ́jọ́ ṣé èkì torí ara ìjọ tọmọlúwàbí ẹgbọ́n bá jẹ káàkiri àdúgbò láì ṣe igun yìí jẹ́ bọ́ mọ́sẹ́. ṣé n kò dára lọ́mọ ọkùnrin ni ọ̀rẹ́ mi n ò fojú rẹ̀ rí màbò. ibo ló ń lọ ọ̀rọ̀ sọ̀rọ̀ ìwọ ní ká o. mò ń bọ̀. bí táyà lọ ń kọ́ ọ̀rẹ́ mi ń bọ̀. Àwẹ̀rò dúró níbẹ̀. wọ́n tún ni. bẹ́ẹ̀ ni èmi nì àjàmọ́ wọn bá ń kọ́lé. ṣé tínú ẹ̀ dì ní o ò sínú sàwáwù mi. ní ẹ̀mí náà bí n wà nù sàáwù ẹ̀ bí n kò sí wàá gbà. ẹjọ́ mi o ẹjọ́ mi o ẹjọ́ mi lórí ẹ̀kọ́. ìyá wa ẹ̀sùn tẹ́tẹ́rẹ́ o ṣé àwọn pẹ́yìn ìyá gbogbo wa nínú ààfin yìí ni kí ló wá dé tí ẹ káwọ́ lẹ́rán tẹ́ ẹ̀ ń sùn fọ̀fún. sùn fọ́fọ́ bíi ti báwo lórí àjò. ìyá wa ẹ sùn fọ́fọ́n ẹ lajú yín kalẹ̀ kí kábíyèsí fẹ́ wèrè wá káwa má fi ẹ dákun ìyá wa láti gbàtẹ́ ti wọnú ààfin yìí ṣe ní oyún àárọ̀ dé alẹ́ rí wèrè tí kábíyèsí fẹ́ wá káwa má fi ó lóyún ó bímọ kódà ọmọ náà ti tójú bọ́ nínú àfìwà yìí náà. dákun sọ́lẹ̀ lẹ́nu gbọ́rọ̀ ṣebí wọn náà ranjú sílẹ̀ tí kábíyèsí fẹ́ alágànná wà fún un kí ló dé tí wà lára kò lè sọ̀rọ̀ àbí látìgbà tó ti wà fún yìí ṣé olóyún àárọ̀ débi ìyálẹ̀ta. ìyá wa ṣáníjà ti tẹ́lẹ̀ ni. ṣó wá rí ọ̀rẹ́ ní ọwọ́ mi ni àbí kí ni. bí etí ò bá gbìn ìkè inú kì í bàjẹ́ etí mi ti kún láàrin ìlú gbogbo àwọn aráàlú ló ń bọ́ bá pé aláìní tìjú ẹ̀dá ni wọ́n ní alágbọ̀nà ló bí ọmọ fún un pé àwa ìyókù ṣé wèrè ló lọ ẹlẹ́dàá wa ni. ṣó ṣe gbọ́ sétí tí ọba bá pẹ̀yìn dà ṣọmọ alágbọ̀nà yìí ni ó jọba lé wa lórí ẹ jẹ́ ká wọ̀rọ̀ kọ ká fi ṣàdá. ọ̀rọ̀ ńlá ni ó sọ bẹ́ẹ̀ òun kò etí ikún sí gbogbo ọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu àwọn aráàlú ṣùgbọ́n ṣá mo fẹ́ kí o mọ̀ pé mi kò dúró lórí ọ̀rọ̀ òun ìdúró òsì bẹ̀rẹ̀ sí fẹ́ni tó gbọ́dọ̀ mì mí. ẹ ṣe mú ìyá wa ọ̀rọ̀ náà jẹ́ kí ọkàn mi wà lẹ́wà yìí. lọ fi ọkàn rẹ balẹ̀ èèrà tó ń jó ní ẹ̀bá ọ̀nà onílù rẹ̀ ń bẹnu gbó èmi gan ní ìṣáájú ọ̀rọ̀ òun. ìyá wa níyì ni ẹwà ara òun ò rí mo rí ológbò lórí àtẹ ẹ máa bọ̀ kẹ́ wá wò ó tí mo rí. àwọn olórí ètò ẹ̀kọ́ kọ̀ọ̀kan wọ́n rò fáwọn ń ṣe mí ni àmọ́ rò fáwọn fẹ́ sì yá àgbà wọ́n mọ̀ pé mo rọ̀ pé kò ní wà ní aṣọ tó ń kúrẹ̀ gbogbo eléyìí ò lè ṣiṣẹ́ o. ìyá wa ẹ rí ohun tí mo rí ni ìyá wa ṣé ẹ rí irú wàhálà wo ni kábíyèsí mú àfin báyìí. ìyá aláǹgọ̀nà ọmọ fúnra olórí àwọn òmùgọ̀ abẹ́ẹ̀ rí ni. ṣe ni mo wí fún yín wèrè yóò wulẹ̀ dá àfin wa rú. ẹ wá gbà mí. ọmọ tó tún wá bí náà tún wá ya rìn dín. ọkọ wọlé kan bí òwú jàǹgó báyìí ìyá gbèrè ọmọ rìndìn. ní kíni kíni kan náà.
kí ni bá mi rí kí ló ń wá. ẹ bá mi rí. ta ló rí àbí wèrè ni èyí. wèrè ni mo bí ọ ṣé wèrè ni ọ ni ọba àwọn wèrè. ẹyin ló jẹ ẹgbà ẹyin ò sílẹ̀ ìyọwọ ẹ sá lọ ní ó ti bàtẹ bí kẹ ó ní mọ nǹkan bí òde. àbí irú wàhálà wo wá ni èyí bí mo ṣe ń gbìyànjú láti ṣe ìyáálé wa ní ṣùtá bẹ́ẹ̀ ni ọmọ aláǹgọ̀ náà yìí ń dí mi lọ́wọ́ oògùn tí bàbá fún mi ni mo tún fi síbi aṣọ ìyá wa Yérímisá ni ọmọ wèrè yìí tún ya gbogbo rẹ̀ dàálẹ̀ àjíhùn fi ọwọ́ sí ẹni ọ̀rọ̀ tí ń yé mi bọ̀ báyìí bí igi bá rélu igi tí òkè rẹ̀ ní àákọ́yán àfi bí mo bá kọ́kọ́ ti ọwọ́ ọmọ wèrè yìí bọ aṣọ kí n tó lè rí ìyá wa Yérímisá mú. kí làá ti pè èyí irú ọmọ ìpáǹléwo gan-an ni ọmọ àrìndìn tí wèrè yìí bí tí mo ti rò pé òní olónìí ni àjíhùn yóò gba èkuru jẹ ní ọwọ́ ẹbọra oúnjẹ tí mo gbé kalẹ̀ tí mo ti rò pé àjíhùn ni yóò jẹ ọmọ àrìndìn yìí ni ó jẹ oúnjẹ náà ẹ dúró ná kí ló wá dé tí nǹkan kan ò fi ṣe ọmọ náà ṣìyàn bọ́lá rìn kiri inú ìyẹ̀wò bóyá nítorí pé orí àjíhùn ni mo fi pe májèlé náà ni ní báyìí ọmọ alágàn náà yìí ni yóò kọ́kọ́ fi ikú ṣe ìfàjẹ. alágàn náà yìí ti fẹ́ di ọkọ mọ́ wa lọ́wọ́ nínú ààfin yìí alátiṣe mi ni yóò má ti ṣe ara rẹ̀. gbádùn gan-an bí n bá tún láyé mi wá ẹlẹ́dàá ò dá mi lórí ìsà kí n má ṣiṣẹ́ kí n sì máa jẹun wọ̀nyí ẹ má purọ́ ọbẹ̀ inú ìsàsùn yìí dùn. mo rejú ojú lòun ò rọ mi iṣẹ́. òkú mi kì í pẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ṣé mọ̀ pé ẹran tí a bá ta tí a sì tọ̀ irú ẹran bẹ́ẹ̀ kì í jẹ́ kó jẹ́ ẹran nídìí. òótọ́ ni ohun gbogbo ni ó fẹ́ àmójútó rẹ̀. àṣìpa ikú ni èyí àbí òrìṣà bàbá wa. ìwọ tánu. èmi ni bàbá. ta ni wá. èmi lèmi wọn ò ní fẹ́ lómi èmi ṣe mí. ṣé igún nìwọ ni àbí òrìṣà. èmi kì í ṣe gún bẹ́ẹ̀ ni kì í ṣe òrìṣà èmi àjà wọn bá ń kọ́lé. ṣé ìwọ kọ́ ni à ń bá wí ni. ṣémi. ẹnì kejì rẹ nì kí tó lajú mi ní àyìn kí ó ti dìde ń bẹ̀ ọ́n. ẹ wo ẹni tá à ń bá wí tó tún fún wa jẹbọ lọ àbí irú ọmọ wo lèyí. ẹ fi sílẹ̀. ìwọ kọ́ ni à ń bá wí ni ìwọ kọ́ ni à ń bá wí ni. bàbá ẹ ń ṣe eré ni kò ní yẹ yín. bàbá yóò ṣòfò ìwọ máa lè yí. jẹ́ kí a máa lọ ọ̀tún àìmọ̀kànmọ̀kàn ní dààmú rẹ̀. èmi ni èmi Àjàmú ẹni tí wọ́n ń tìtì wájú tí ń tira ẹ̀ sẹ́yìn orí rẹ̀. ìwọ ọmọkọ́mọ wọ̀nyí ìwọ ọmọkọ́mọ wọ̀nyí orí yóò tún orí yóò tún ọtún mu. kò ní dáa ẹ̀yìn tún dúró.
Àjàpé ọ̀rẹ́ mi ọwọ́ òde rárá lónìí kò síbi tí wọn ò wẹ́ bọdé àmọ́ pàbó ni gbogbo rẹ̀ ń já sí. Tiẹ̀ dúró náà ṣé àwọn èèyàn kò gbẹ́bọ rárá lásìkò yìí ni. ọ̀hún wá ní tèmi tí ò ń bi èyí wọ̀ ló sọra rẹ̀ di igun tó ń jẹbọ káàkiri a sì wí kí ó jẹbọ kiri mọ́ àbí àwọn òbí rẹ̀ wọn kì í fẹ́ràn oúnjẹ náà ayére yín ni. wọn ò bí àwọn òbí mi dá wọn ò ṣe ní fún mi lóúnjẹ oúnjẹ tó fún mi ni kì í yó mi àfi tí n bá jẹbọ. ọ̀hún tó bá jẹbọ lóòótọ́ yóò kẹ̀. bẹ́ẹ̀ ni Àjàpé àbí wọ́n ti rí ibi tí ẹbọ ń gbé dilẹ̀ jẹ́ ni. èwo ni tèmi tó ń bi èmi tí ń ro náà tí ń gbà lówó lọ́wọ́ kò ní dáa káwọn bí mi máa jìyà tó báyìí kémi ọmọ kì í tún wá ra wọlé ìran mẹ́ta kì í tó ṣìnà máa ń sọ ṣé mẹ́wàá tiwa kò sí máa pa wọlé báyìí. Ajamu wọ nǹkan. kánú. àwọn ìṣọba kọ́nù. àwọn ló mọ̀. ṣé èso kò tún ṣe. ṣe bíi ti bó o èmi ò ṣẹ́ni kọ́kọ́ o. ó sì dá ọ lójú. bẹ́ẹ̀ ni. kíni. kábíyèsí o. ojú sókè arákùnrin ta ni ó dámọ̀ nínú gbogbo àwọn tó jókòó yìí. kábíyèsí mi ò dẹ́ni kankan mọ̀ nínú gbogbo wọn lẹ́yìn bàbá ẹ̀. ìwọ kọ́ mọ́ ẹ. àti bàbá ẹ̀. tí o bá tún gbọ́ ọwọ́ rẹ hàn sí mi ṣé o fẹ́ jẹ́ kí àwọn alálẹ̀ ilẹ̀ ìbínú sí wọn ọmọ aládàáda yìí. ó tó olóyè ọ̀tún. Àjàmú àbí kí ló ti porúkọ rẹ nítorí pé wọ́n bọ́ wípé kó má jẹbọ mọ́ nídìí òrìṣà pésìn nítorí olè fẹ́ ta òkò rọ́bà mọ́ ọ̀tún níwájú ìwọ náà wájú ọ̀tún bó ṣe bẹ́ tó sì ń jẹ ìrora. kábíyèsí àwọn lọ́wọ́ kan fi hàn. bí mo bá tún gbọ́rọ̀ kan lẹ́nu rẹ báyẹn gbàdógbàdó yóò gbowó àgbàdo lọ́wọ́ rẹ. ọmọ àlè ọmọ burúkú ọmọ onírankíran. ọ̀tún dáálé jẹ́ kí kábíyèsí bá wí. odidi olóyè ọ̀tún. àwọn ìsọjà ẹ gbé ọmọ yìí nílẹ̀ kẹrọ fún ní ẹgbàá àtòrí mẹ́wàá. kí n tiẹ̀ ṣe wà èdè ń pa mí kí n tiẹ̀ rẹ́ bọ. ẹ tún gbé síbẹ̀ ní ìlú yẹn gbà. ká mọ́ purọ́ ẹbọ igun gan-an ẹni ẹ̀wẹ̀ kan péye tóbi gbàgede ẹ̀kọ́ ìyá àbíbà orígun gan-an ni. ẹ kì í lọ yóò máa gbọ̀nà ìkọ̀yà bí ọwọ́ mi yóò máa jẹ fún ẹbọ jíjẹ. àbí kí n gbé oúnjẹ mi yókù ìpamọ́ ni. kí n gbé oúnjẹ mi.
àbí mo fi ìyá fún láì sí pé bàbá náà jẹ́ òfin mi. jẹ́ ẹ̀rẹ́jú díẹ̀ sí ìyá rẹ̀. ìyá owó rẹ̀ ní kọjá tí ń béèrè lọ́wọ́ ẹ̀. ẹ dákun ta lẹ́yìn béèrè o. ta ni ìwọ gan fúnra rẹ ń béèrè. bàbá kan ni mò ń béèrè ní ugbó yìí mo sì ti rìn n ò mọ mo rẹ́ni tó fojú jọ bàbá náà. ǹjẹ́ tí wọ́n bá rí bàbá náà ǹjẹ́ ò dá mọ̀. rárá o n ò dá bàbá náà mọ̀ àmọ́ máa ń gbọ́ròyìn bàbá náà nú àbá wa lọ́hùn. àbá wo ló ti wá. àbá ṣàgbọ́n ni bàbá. àbá òun jìnnà sí àyín o. bẹ́ẹ̀ ni bàbá àbẹ́yìn mọ bàbá tí ń jẹ́ bàbá kan lùgbẹ́ ni. ẹyẹ méjì kì í jàṣà èmi kan lùgbẹ́ rèé ẹni tó nílé tó fi inú igbó ṣe ibùgbé. ṣé lóòótọ́ ni ẹ̀yin ni bàbá kan lùgbẹ́. ẹlẹ́dàá mi ò ṣeun. kí ló fẹ́ kí ló ń wá mi fún. bàbá ìyà ti jẹ mí ọba Adéwálé ló fìyà jẹ mí mo sì fẹ́ gbẹ̀san. èyí ti jẹ́ tìyà ti jẹ́. bàbá ọba Adéwálé ni kò yé mi mọ́ ó ní ọ̀rọ̀ mi ti sú òun kódà àwọn ẹbí mi sì wà ní kàkà rẹ̀ òun gan ló ṣe mí gbogbo oṣù táì bàbá ẹ wojú mi ẹ wo ẹ̀yìn mi ṣé ẹ rí bàbá òun ló ṣe mí ní ṣùtà rẹ̀. èyí ti jẹ́ ọjà ní olè ni. rárá o bàbá n ò já lólè ó kàn nínú bí òun ni. ó gbà á níyàwó ni. irọ́ o. èyí lágbára pọ̀ ìrànlọ́wọ́ ló wá fẹ́ kí n ṣe fún ẹ báyìí. bàbá mo fẹ́ kẹ́ gbà mí kẹ́ rú mi lágbára kí agbára ẹnikẹ́ni má lè kọlù mí ní àbá wa. ìwọ ọmọdé yìí ǹjẹ́ agbára ẹ gbé ohun tí o béèrè fún yìí. bẹ́ẹ̀ ni bàbá mo ṣetán kódà mo ti po gbogbo ẹ̀dọ̀ fúnnú mi pọ̀ bẹ́ẹ̀ ju àbẹ̀bẹ̀ mi sókè ní gbagba ibi pẹlẹbẹ ni yóò mú lọlẹ̀ bàbá. o sì tún ṣetán fún àwọn ètùtù tó wà nídìí rẹ̀ bí. wo ọmọ yìí èmi kì í dédé fún yàn ní agbára àmọ́ nítorí ọ̀rọ̀ tí o tú kalẹ̀ yìí n ó fún ọ ní agbára nítorí pé èmi kò fẹ́ ìyànjẹ rárá. bàbá ẹ ṣeun. wò mí wò èmi ni náà ń jó ògiri òsá agbára tí mò ń fún ọ agbára ẹ̀wọ̀n ẹbọra inú igbó ni. ẹ ṣeun bàbá. kí lorúkọ rẹ. Àjàmú lorúkọ mi bàbá. Àjàmú fún mi lọ́wọ́ àlàáfíà rẹ. káwọ́ rẹ kò. ẹ ṣeun bàbá. gbà ṣòro ohun tí mo fún ọ yìí ẹ̀jẹ̀ èèyàn ló sì fi pilẹ̀ rẹ̀ ẹ̀jẹ̀ ọ̀hún sì gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ iye kan rẹ. bàbá irun yóò le o àmọ́ ṣá n ó ṣe bàbá. rí i dájú kó o ṣe mo rí ẹ ná. bàbá. Àjàmú ṣé ìwò tẹ̀mọ ènìyàn ń kí ni àbí ìwọ kọ́ ni mò ń bá wí. Àjàmú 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 ó dáa kò burú. olúwo rẹ dẹrẹdẹ tó bá jẹ́ pé irú olúwo yìí jẹ́ nǹkan lára àwọn ẹbí mi èmi Àjàmú ń ti lò àwọn bàbá rẹ dẹrẹdẹ. níbo ni wọ́n ti ń bọ̀ láti àná ìwọ kọ́ ni mò ń bá wí ni. ìyá mi níbo ni ẹ̀gbọ́n mi Àyìnlá wà. ṣé o mọ̀ pé Àyìnlá ti lọ sí jù láti àná ni Àyìnlá ti lọ. Àjàmú mo fẹ́ béèrè ní ẹ̀kọ́ níbo lo gbà lọ látànà. ìyá mi ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Àjàpé ni mo sùn mọ́júmọ́. ní aṣọ rẹ wá dọ̀tí báyìí. òwò ìyá mi mò ń bọ̀. wá ń bí ṣé wọn náà yóò lọ sí ìjù ni ojú rẹ̀ ti kọ̀ ẹ́ lọ́wọ́
ṣé bí wọ́n ni mò ń bá wí. ìyá rẹ ló bá yé rẹ jẹ́. bàbá yìí ti padà jẹ́ kí ìyá ẹ̀ forí jalè àgbọ́n. kò fẹ́ ṣe báyìí. òun kò sí ṣíṣe kò sáà ṣe o ìyá ẹ̀ ní padà lò. òun ẹ tẹ̀lé mi tẹ̀lé mi. kí lórí tí mo gbé lọ́wọ́ ló lọ gbóúnjẹ fún ọmọ tàwédé. ọmọ tàwédé àbí kí ni mo gbọ́ lẹ́nu yìí ẹ jọ sí bẹ́ẹ̀ mi ló yẹ kí n gbóúnjẹ fún ọmọ tàwédé lónìí kí wọ́n á ti yín. nígbà tó wá jẹ́wọ́ ló ń gbóúnjẹ fún wa ṣọlá wa náà lè gbóúnjẹ. ẹgbẹ́ ẹ̀ lè gbóúnjẹ fún tó pèmí ló kàn èmi ló kàn lọ́nà ìyá wa ẹ kí ló ṣẹlẹ̀ níbí. ìyá wa mà dáa fún wọn èmi ló yẹ kí n gbóúnjẹ fún ọmọ tàwédé lónìí sàdédé mo bá rí ìyàwó ọmọ láwọn fẹ́ lọ gbóúnjẹ fún ọmọ tàwédé lónìí èmi sì ló kàn. má má dá lóhùn sọlá èmi náà lè gbóúnjẹ fún ọmọ tàwédé. ẹ lè gbé fún èmi ló kàn sẹ́. ẹ jẹ́ ní sùúrù ẹ ti gbọ́ oúnjẹ tí ń bẹ lọ́wọ́ mi oògùn abẹnugọ̀ngàn ló ń bẹ níbẹ̀ bí ṣí bá balẹ̀ lásán ọrùn làálàá ní ohun tí mo gbìyànjú àti sọ fún yín pé májèlé ń bẹ ní oúnjẹ ọwọ́ mi. ìyá wa ẹgbẹ́ ní sàn èèyàn mọ̀ pọ́jú tí yóò jẹ́ fọ́ọ̀bà àtàwọn olórin náà fi pé ọmọ aláǹgànà bí ọmọ àrìndì fọ́ba ìsín ìlẹsẹ̀ ọmọ pọ́ ọmọ aláǹgànà bí àrìndì fọ́ba. nǹkan tó yẹ kẹ́ ẹ ti pa láti kékeré ẹ̀ṣẹ̀ wà lẹ fẹ́ pa ń sìn àmọ́ ṣá májèlé ń bẹ nínú oúnjẹ tèmi náà gbé dání. àwa jẹ́ kébì kan náà ni gbogbo wa kọrí sí mi. tó bá rí bẹ́ẹ̀ ẹ pọ̀ ọmọ aláǹgànà náà bọ́ta. ó bá rí bákan náà. Sọ́ńdà sáwọn ìka mi lóhùn ni Sọ́ńdà. ìwọ náà sì bóde. ọmọ àrìndì ọ̀hún gọ̀dá. kẹ́ni pẹ̀lẹ́ oúnjẹ ni mo gbé wá fún ẹ o gbà ó máa jẹ jókòó jẹ. nǹkan ló ń ṣe ẹ máa jẹ. ọ̀dẹ̀ ni ẹ filẹ̀. kí ni ó yá mọ jẹ Sọ́ńdà ọmọ tàwédé fún ara rẹ̀ wọ́n jẹ́ àló sì ń jẹ́ ó sì ń rìn yàn láyà. Ajiun yóò oúnjẹ tọ̀dọ̀ rẹ fún un wá gbé wá jẹ ajẹ oúnjẹ náà làá kó yẹ ẹ bẹ́ẹ̀ tún síwájú má dànù o kò jẹ́ tán ni. ẹwà ọ̀rọ̀ dẹ̀ ìyá wa sẹ́ẹ̀rí pé kankan ò tí ì sọmọ láti bàtà tí ń lóye. ẹ fi ọkàn rẹ yín balẹ̀ bàbá sọ fún mi pé yóò tó ṣèjú mẹ́ta tí ẹ bá jẹun lọ́dún kan tó ṣe ẹ fi ọkàn balẹ̀ pé jẹun tán. ó tẹ̀sí ní oúnjẹ òun gan ó fara bọ́ kó balẹ̀. ìyàwó ó mà tún ti fẹ́ jẹ oúnjẹ ìtàn. ṣìyàn bọ́lá wọn náà gbé oúnjẹ súnmọ́ bí gbé fún. aláyẹ̀ yóò tuntun. ọjọ́ oúnjẹ òun wà ní ọmọ ìgbọ́ bí àrẹ̀. kí ni tẹ́lẹ̀. àrẹ̀jẹ náà fún mi. ẹ̀kọ́ tó ń jẹ. ìyá wa ọmọ yìí má ti fẹ́ jẹun tán ìkókò mà tí ì ṣe. ẹ fi sílẹ̀ fọ́para yín balẹ̀. ìyá wa tí kankan ò bá sọmọ yìí kí wọ́n á ní kókó òògùn tá a gbé fún tí nǹkan ò bá ṣe é. kí ló mú un. àyà rìn ọ́ ni. ìyá wa wọ́n mà ti ń jẹ kankan mà tí ì ṣe. ẹni sùúrù kò ì jẹ́ tán ẹjọ́ jẹ́ tán. kí ló mú ẹ kí ló ṣe ẹ́ ìyá wa ọwọ́ tẹ̀ èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí bá a ti tó kiri bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí. ìyá wa
Sọ́ńdà. Níbo ló wà? Sọ́ńdà. Ta ló gbé? Sọ́ńdà. Sọ́ńdà. Bọ́wọ́ ní yàrá rẹ̀. Sọ́ńdà. Òun da. Ibi ló wà, ibi ló wà. Èmi rèé o. Yé! Ó dé o. Àjàmú ọ̀rẹ́ mi. Èyí kí ló fẹ́ rí nínú ìwà burúkú? Ìwà pátá tó wú káàkiri àdúgbò yìí. Àná ni mo tún gbọ́ wípé ó lọ jíṣì ìyàwó mi, lábà ìyàwó mi. Èyí kí ló fẹ́ rí nínú àwọn kinní yìí? Wọ́n ọ̀rẹ́ mi, ṣé ìyàwó mi nìkan rẹ̀? Òun nìkan náà ló ní oṣù kan tó kú kọ́ńdù nínú àbá wa yìí. Mo kàn ní kí n jẹ inú ọlá rẹ̀ ni. Irọ́ kò dára bẹ́ẹ̀. Kí ló tó lè béèrè lọ́wọ́ wọn kó tó mu? Àjàpé, jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yìí. Wọ́n ọmọ tí ń bọ̀ lọ́ọ̀kan òun. Mo nífẹ̀ẹ́ ọmọ náà púpọ̀. Ìfẹ́ rẹ̀ ń dá mi lọ́rùn. Ó jẹ́ fún wọn lọ́rùn sílẹ̀. Èmi ò lè fẹ́ lè sílẹ̀ o. Igi tẹnumọ́ oògùn náà rọ̀ mí. Dúró níbẹ̀. Ṣé wọ́n kọ́ ni mò ń pè ní? Àwẹ̀rú àbí kí ló ti ń pè ọ́? Àwẹ̀rú, mo nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́ rẹ̀ ní ń pa mí bí ọtí. Ìwà títa ni, ṣé ìwé náà sọ ni? Nítorí tirẹ̀, n ò lè jẹbọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó bá lè fẹ́ mi, n ò kẹ́ ẹbí ẹyin, n ó sì sàbálẹ̀ ẹbí ẹbí ẹ ṣe ń sàbá. Lọ sàbálẹ̀ ìyá rẹ̀ tí ń bẹ nílé, ìwọ ọmọ òsínlẹ̀ yóò béèrè. Ọmọ ìwọlé dé ìyàbù sẹ́kún. Ní ayé rẹ̀ tó bá tún dènà dè mí, ó rí pípọn ojú mi. Ṣé mi? Ọ̀ mi ó tẹ̀ ọ́. Ọ̀rẹ́ mi, kò sọmọ lára ọmọ òun. Ṣùgbọ́n wo ni máa ń kábùkù kan ra rẹ̀? Igi sí ní ìṣẹ̀lẹ̀ lọ́jọ́. Ṣé èkì torí ara rẹ̀ ìjọ tọmọlúwàbí? Ẹbọ ló bá jẹ káàkiri àdúgbò láì ṣe igun yìí tẹ bọ mọ́sẹ́. Ṣé n kò dára lọ́mọ ọkùnrin ni ọ̀rẹ́ mi? N ò fojú rẹ̀ rí màbò. Ibo ló ń lọ? Ọ̀rọ̀ sọ̀rọ̀ ní ká o. Mo ń bọ̀. Ibi táyà lọ ń kọ́. Ọ̀rẹ́ mi ń bọ̀. Àwẹ̀rú. Dúró níbẹ̀. Ìwọ tún ni. Bẹ́ẹ̀ ni èmi nì, àjàmọ́ wọn bá ń kọ́lé. Ṣé tínú ẹ̀ dì ní? O ò sínú sàwáwù mi. Ìyẹn mi náà, bí n wà nù sàáwù ẹ̀, bí n kò sí, wàá gbà. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Jókè fún wa! Kábíyèsí o. Olúwawo, gbà mí, gbà mí, gbà mí. Òkè títí ń bọ́ ọ̀rùn mọ́ mi lọ́wọ́. Ẹ gbà mí. Àgbàtán ni à ń gbọ́ ọ̀lẹ̀. Gbà mí. Àwọn olórí ti fi òjò wú wọn. Rédèrèdè lé Tàwẹ̀dé àti ọmọ rẹ̀ kó nínú ààfin. Tàwẹ̀dé? Ta ní jẹ́ báwọn? Olúwawo. Kábíyèsí. Ṣé ò wá máa láǹgànná tí ó bímọ sáàfin mọ́ ni? Ó kúrò náà fi àbí kí n la. Àwọn olórí ti fi òjò wú wọn lé lọ. Sọ̀ǹgbà fọ́. Kí ó má bàa wá di yẹn pọnyánrin. Mo ti ní yára fi kùnlùkùn pẹ̀lú rẹ. Kábíyèsí, ṣé ìgbà òótọ́ ọ̀rọ̀ ọ̀nà àbáyọ kan ṣo tó wà ní ọ̀rọ̀ yìí àfi ká wá Tàwẹ̀dé àtàwọn ọmọ rẹ̀ yí bí bẹ́ẹ̀ kọ́ àjálù ńlá ń bẹ lójú ọ̀nà. Àjálù báwo? Bẹ́ẹ̀ ni kábíyèsí, Tàwẹ̀dé àtọmọ rẹ̀ wọn gbọ́dọ̀ kúrò ní ààfin yìí nírú àkókò yìí. Ṣé gbàgbé ohun fáwí ni? Alágànná tó wà láàfin yìí tí ó bá fi lè rí ìdùnnú láti ara yín, òun ní òṣokùnfà tí àwọn olórí yìí tí ọ̀sẹ̀ finú wọn ṣoyún tí wọ́n sì fi ẹ̀yìn wọn gbé wọn pọ̀n. Ṣùgbọ́n kábíyèsí, ẹ má jẹ́ kí a gbàgbé. Ifá ní ká má jẹ́ kí alágànná yìí kó kúrò ní sàkání wa torí òrí kì í balẹ̀ kó má yí nǹkan òun lọ̀rọ̀ fá. Bẹ́ẹ̀ ni yóò rí o, ọ̀nà kan ṣoṣo tí náà ní fi mú dóko àfi ká ru àlá rẹ̀. Olúwawo, tí n bá gbọ́ dáadáa àfi kí á wá wọn rí. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Àmọ́ o, ohun tó yà mí lẹ́nu ni pé wọ́n ní àwọn olórí fún ọmọ Tàwẹ̀dé tó jẹ́ ìdìrín yìí ní májèlé jẹ. Májèlé kẹ̀. Àmọ́ ṣá o, wọ́n ní bọ́n ti fún ní májèlé jẹ lára ọmọ náà yá. Ara rẹ̀ yá. Bẹ́ẹ̀ ni. Ṣé ìrù ọmọ òun ló sọ ẹ̀yẹ kó tún lé kúrò ní ààfin? Àfọwọ́ ara wa sọ fánú. Kábíyèsí, àfi ká tètè wá àwọn méjèèjì yìí rí o. Bí bẹ́ẹ̀ kọ́, kómi má bàa tẹ̀yìn wọ́n gbé wa lẹ́nu. Kò burú. Àwọn ẹ̀sẹ̀ ìdá. Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ lọ kóra yín jọpọ̀ ní mẹ́wàá. Kí ẹ bá mi wá Tàwẹ̀dé àti ọmọ rẹ̀ lọ. Nǹkan kan gbọ́dọ̀ ṣe wọ́n o. Ẹ gbà bẹ́ẹ̀ gbọ́. Ọjọ́ méjì péré ni mo fún yín. Ẹ gbà bẹ́ẹ̀ gbọ́.
Àgbọ́yé bàbá. Ó yẹ gbé lẹ́lẹ̀ sọ. Kábíyèsí, ẹ jẹ́ kémi náà súré délé kí n tún lọ bẹ̀rẹ̀ wọn nílẹ̀ léèrè. Ohun táà fi máa ṣe táà tún lè fi rí wọn rí.
Action! Olódùmarè mà wá ṣàánú wa nínú àbàṣàgbọ̀n yìí ọ̀rọ̀ náà ti wá ń pojú bó tó. Tani mò ń wò yìí ṣé kì í ṣe tàbí ẹ̀jẹ̀ tọmọ rẹ̀ lẹ́ni. Ẹ káàsán o. Tani kí ló fẹ́ ṣe fẹ́ fún mi lóúnjẹ ni. Awo èmi lẹ wá ṣe inú igbó yìí àìrèwú lọ́sàn. Sọ́ndà dákun dábọ̀ fiyè dénú kó fiyè dékù fiyè dékù kó fiyè dérodo ara bẹ́lúbẹ́lú òun lójú ọlọ́sì ìrù gángan nìjà ejò ọ̀kọ́ lójú gbìn ọ̀hún babaláàbẹ ló dá fàbẹ́ nígbà tá a bẹ́ máa mú ó mú tìbí kọ́nàgó wá ó mú tìbí kọ̀nàgó wá abẹ́lé lọ́dẹ ìyọ̀sà nígbà tó ṣùyà kátà wọn wá ránṣẹ́ sẹ́fì ìlàdó ó bèrè òrìṣà kọ eégún mọ̀nà awo òde ìṣẹ́rí ó bèrè òrìṣà kọ tẹ̀tẹ̀ dùrúdùrú awo àtẹ́lẹ́dẹ ó bèrè òrìṣà kọ wọ́n ní ibìkọ̀ sáwó kù sí wọ́n ní ó kù sílé eléso ògo abẹ̀bẹ̀ kúlẹ̀ gògògó ọ̀mọ̀lára ránṣẹ́ sẹ́bù rẹ̀ tí ń ṣàwọ̀ olùjẹ́bẹ̀ ǹjẹ́ bùrẹ́ dé àwọ̀ olùjẹ́bẹ̀ bá a bá ráláwore ṣe là jẹ́bẹ̀ dákúndábọ̀ fi iye dẹ́nu kó fi iye dẹ́kun kó fi iye dẹ́kun gbára. àgbọ́dọ̀ bí kò bá ṣe pé ẹja o tó mọ ìdí nínú ìkarahun ni àwọn ará sáàgbọ̀ ìbáfẹnu fẹ́ra bí àbẹ̀bẹ̀. Sọ́ndà dákúndábọ̀ má tún yẹ kó tún fẹ́rẹ̀nu fẹ́ra bí àbẹ̀bẹ̀ mọ́ ohun tó ń ṣe wọ́n gan ó
ó ti ju kó fẹnu fẹ́ra bí àbẹ̀bẹ̀ lọ. Awo, èmi ló ṣẹlẹ̀. Ogun ti jà wọ́n alásáàgbọ́n. Ẹni pa gúnugún kì í kádùn, ẹni pa kàlàmàgò kì í kóṣù. Bẹ́ẹ̀ni, torí ẹ̀ náà la ṣe wá fún ìrànlọ́wọ́ rẹ Sàndá. Awo, mò ń bọ̀. Ó ṣeun, káàbọ̀. Ilé kúkú tádé, àdélé bàrẹ̀ àárín ìkórè. Báyìí gẹ́gẹ́ ẹgbẹ́ mẹ́ta tó gbàgbẹ́ ń mú. Láti òní lọ, àfi ni a fi ṣe ibùgbé. Ìsì ìjọba lẹ́yìn lórí. Ọjọ́ mo ti bọ̀. Ìjà fẹ́lẹ́fẹ́lẹ́. Lóògùn ọ̀fẹ́ o. Oyin burú ni. Ẹ ṣe kábíyèsí. Àwọn gbogbo àbí kí ni mò ń wò yẹn? Ṣálákùnrin bàbá. Bẹ́ẹ̀ni. Ká dá fún ọ. Dídá. Ká dá fún bàbá rẹ lóòótọ́. Ẹ wo bàbá yìí. Òun ní báyọ̀ mi sùn. Ẹyẹ sọ ìdá. Ẹgbẹ́ bàbá yẹn lọ pa fún mi. Àmọ́ mo sì nílò obìnrin kan àtọkùnrin kan tí ń fi bọrí. Àdàmọ́yọ́. Àmì wọ́ obìnrin kan àtọkùnrin kan tí ń fi Bàbá mi bá ń kọ́lé kọ́rè. Bá ń kọ́lé bàbá mi. Ṣèbí wà ló ń pè mí ní ọmọ àlè. Ìwọ ọmọ àlè náà ìwù fún ẹ láàfin lónìí. Bàbá mi pé bọ́ta. Ẹgbẹ́ kalẹ̀ ní àì. Wọ́n ìdílé ń bá wọn. Dé. Oyè bá mú ọkọ lẹ̀. Ẹ bá ń pa wọ́n sójú bọ. Alágolo, ó bàbá. Ẹ kó àwọn ẹrú tó kù wọlé. Báńkólẹ̀ kẹwàá yẹn. Bóyá mọ̀ bọ́. Àbẹ́tì rẹ̀ di ni. Àyà onífì ń dá báyìí. Ìwọ. Bọ́ síbí. Ìwọ náà. Bọ́ síbí. Àbẹ́tì rẹ̀ di ni. Bọ́ síbí. Bí wọ́n ń dúró ṣe ìdílé ńlẹ̀. Ló bọ́ síbí.
Báyé ló ń gbẹ̀rẹ̀ lé. lóògùn ọ̀fẹ́ o kábíyèsí o mo ti ti gbogbo àwọn eré yẹn mọ́ túbú. Ṣé lóòótọ́? bẹ́ẹ̀ ni bàbá. Ó yá ìwọ, máa fọwọ́ ra mí lára. Kí ló dúró ṣe? Máa ṣiṣẹ́ rẹ̀. kábíyèsí o kábíyèsí o. bẹ́ẹ̀ fọ́gbọ̀n ọkọ̀ lọ́wọ́ mọ́ yọ. Ariwo! Ọmọ náyọ̀ o! Adágóró! Ó bàbá! Bámi dẹ́sẹ̀ rí àfún. Wọ́n lọ tá ní. lọ bí àwọn bàbá rẹ. Sẹ́mi ni wọ́n bá wí báwọn. Ó dáa. Ó máa láyà o. Koríko tá a bá jẹ́ ọlọ́sùn ọ̀sìn níwà. Koríko tá a bá jẹ́ ọlọ́sùn ọ̀sìn níwà. Kọ́kọ́ pọ́lí ti wá sí pápá ẹ̀dá sí jàjà. Ó dà. Dà padà. Yẹ. Èwo ló tún kàn ní? Wóó! Èwo ló kàn? Adágóró! Ìdè nílẹ̀! Ó bàbá! Adágóró! Wóó! Lẹ́nu! Bá ń ṣekú pa arákùnrin hùn. Ikú rẹ̀ ò ní sórí rẹ̀. Ó di méjì. Wóó! Ní báyìí, ikú mi ò ní ṣọwọ́ rẹ̀. Wọ́n sì jẹ̀kú. Fílàfílà! Olúwa mi o. Bá ń dẹ́sẹ̀ rí àfún. Kí ló ń dúró ṣe? Ó yẹ kó dúró ní. Wóó! Wọ́n ti dáàbò sí. Ní báyìí, ikú rẹ̀ kò ṣẹ̀yìn ọwọ́ mi. Ẹ̀mú ni mo pè. Ẹ̀mú ni mo pè. Ẹ̀mú ni mo pè kó wá bá mi mú iye rẹ̀. Níwọ̀ náà. Àbàtì. Ta ni ó ṣe fún ẹ? Àbàtì. Kí ègún yìí di àbàtì. Ìwọ ta ni? Mẹ́ni tó wá bọ́ ni. Èmi ni. Ilé Afọkọ́yẹrí. Ilé Afọkọ́yẹrí alápò òkà. Ní wá mú. Ilẹ̀. Ilẹ̀. Mo ní ilẹ̀. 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 Ní wá mú. Èyí tó di yóò wá dáa. Bí iṣu ló yẹ kó o dì. Kí n fi ọgún yán. Wá sí èrè burúkú yìí. Ẹ̀yin olórí. Orí ẹ̀gbọ́n sókè. Kábíyèsí. Ẹ̀dẹ́lẹ̀. Èwo tún rè? Ẹ̀dẹ́lẹ̀. Kábíyèsí o. Gbogbo ẹ̀yin ará Àbáṣádùn, mo mà kí yín. Ẹ kú gbogbo rògbòdìyàn yìí. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọn tún ní jẹ́ ká rírù rẹ̀ mọ́. Látijọ́ tí aláyé ti dé ayé, ogun kò jà àwọn ará Àbáṣádùn rí. Ámbẹ̀lẹ̀ tàsé ogun wà kó wọn lẹ́rú. Ká wá dúpẹ́ lọ́wọ́n alálẹ̀ tí ò jẹ́ kógun jà gbogbo wa. Àmọ́ o, gbogbo wa pátápátá, ẹ jẹ́ kí a lọ pa ìwà àgbèrè ohun ọ̀tẹ̀ tì. Ọ̀tẹ̀ ohun owú jíjẹ kò dá nǹkan. Tàwẹ̀dé alágànnábìnrin tẹ má nínú ààfin ọba yìí kì í ṣayé ọba. Oyún tó ní kì í ṣọba ló lóyún. Ámbẹ̀lẹ̀ tàsé ọmọ tí ó wá bí. Tẹ bá rántí tẹ́ bá gbàgbé. Ìrìn àjò tí Fáníkì ọba wa ọba Adéwálé kí ó rìn lọ́jọ́ àkíní àná nípa ìrànwọ́ bí àwọn olórí rẹ̀. Ibẹ̀ ni ọba ti ṣalábàpàdé obìnrin náà ní abẹ́ igi ìrókò kan. Gẹ́gẹ́ bí ohun tí Fá wí,
ọba ní láti mú wálé ni ó sì ń ṣètọ́jú rẹ̀ ṣẹ̀wárí ń pọ̀ ọmọ tí obìnrin náà bí òun náà ló padà gbà wálé bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn olórí jowú títí ṣùgbọ́n àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọn ò padà lẹ́yìn wa. ẹ jẹ́ kí a máa dúpẹ́ ẹni tí ọlọ́run kò lè mú kì í ṣẹ̀dá rẹ níbẹ̀. Sanda kábíyèsí o mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ wọ́n á fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin aráàlú pé Sanda tí ẹ̀ ń wò yìí ó ti di ọmọ bíbí inú ìlú wa yìí láti èyí túmọ̀ sí wípé Sanda àti ìyá rẹ̀ wọn yóò máa gbé nílùú wa yìí ìran mi sì ni wọ́n pẹ̀lú. fún àfikún ní ìgbàkúgbà tí ẹnì kọ̀ọ̀kan wá bá ń kọjá lọ ṣe rí òkúta tó wà ní òdì àbáwá yìí ní ìgbàkigbà tẹ́ bá ń kọjá nídìí rẹ̀ èèpè ńláńlá ni kẹ́ máa ṣẹ́ fún nítorí àfọwọ́fọ́nà rẹ̀ kò bá dúró lọ́jọ́ nítorí náà ẹ jẹ́ kí odò á máa ṣe rere nítorí òní kọ́ nítorí ọ̀la ni o.